Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, subscribe, hete. Facetv. Oswobi. Adura mi ni pe Olorun ba wa dawo ibi duro. Olorun ma je ka ri iru e mo. Olorun ko je duro ti awon ti awon to papoda fi si aye. En to de wa nle wo so. Olorun ko ba wa fun ni alafia. Ti nkan ba ti sele. Papa to ba je nkan kayefi. Orisirisi aye soro leyan ma ma gbo. Orisirisi nkan lawon eyan ma ma so. Emi papa orisirisi ni mo ti gbo tawon eyan so. Won ni chemical lo pa won, kini kan lo pa won. Aye soro le mi ka ile ikun. Ko se eniyan to le so pato pe bayi ni oro ko won se ri. Ka so pe inu won si wa laye awon to ku. Àwọn lèyìn ó lè fọ̀rọ̀ wá lẹ́nu wò tí wọ́n lè sọ irú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n ìgbà tí kò sí èèyàn kankan ní ayé nínú wọn, ó yẹ ká ní sùúrù kí iṣẹ́ ìwádìí tíjọba ń ṣe kí èsì rẹ̀ kó jáde. Eléyìí dájú ká máa sọ àwáwí tàbí nǹkan tí a mọ̀ lọ. Torí ta bá ń sọ nǹkan tí kò ṣojú wa tá à mọ̀ ń pa ẹ̀, ó máa tún jẹ́ kí nǹkan máa bàjẹ́ ni. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, àwọn agbófinró wọn lọ síbẹ̀, wọ́n dẹ̀ ṣe ìtúwẹ̀ kan ṣe. Ó ní àwọn nǹkan tí wọ́n rí ńbẹ̀. Àwọn aráàlú tó àwọn náà lọ síbẹ̀, inú àwọn àbọ̀ tí wọ́n fún mi, wọ́n ní pé àwọn ò bí bóyá èèyàn kan ló wá láti ìta láti wá ṣe wọ́n ní jàǹbá nínú ilé yẹn. Nítorí pé kò sí pé wọ́n já ilẹ̀kùn wọlé, kò sí pé wọ́n fọ́ wíńdò wọlé, kò sí àmì àbí àpẹ láti fi hàn pé bóyá nígbà tí àwọn olóògbé ti sùn, bóyá ẹnikẹ́ni wọlé láti ìta. Àwọn kan tí wọ́n kàn sọ ni pé ní inú ilé tí wọ́n sùn sí, wọ́n bá jẹnẹrétọ̀ ń bẹ̀ tí epo tọ́nú ẹ̀ tó fi kú, tí wọ́n sì tan ilé epo rẹ̀ sílẹ̀. Àwọn ará àdúgbò tí ó tún wà ńbẹ̀ tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n fi yé wa pé nítòótọ́ ni wọ́n tan jẹnẹrétọ̀ ní inú ilé yẹn ní alẹ́ títí dòru pé àwọn rí iná ńbẹ̀. Táwọn èèyàn bá wá ń sọ pé chemical ni ó pa wọ́n àbí wọ́n sì pè wọ́n ní chemical, èmi ka eléyìí kún àwáwí. Àwọn olóògbé wọn ti gbé wọn lọ sí ilé ìwòsàn tó jẹ́ tìjọba pé kó wọ́n ṣe àyẹ̀wò ikú tó pa wọ́n. Tí àyẹ̀wò yóò bá tí ì jáde, gbogbo tẹ́nikẹ́ni bá ń sọ nípa ikú tó pa àwọn olóògbé, èmi kà kún àwáwí ni. Torí pé kò sẹ́ni tó lè sọ pé ó ṣe ojú òun. Tí mo fẹ́ gbà wá nímọ̀ràn ni pé ní àsìkò tá a wà yìí, kí ayé sọ tí a ò mọ ìdí ẹ̀, kí a fún ìjọba ní àsìkò àti àǹfààní láti parí ètò ìwádìí tí wọ́n ń ṣe. Tó bá ti parí ètò ìwádìí tó bá jáde, ìgbáyé náà ni ó máa rí. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Mo bá àwọn ẹbí tí wọ́n pàdánù èèyàn wọn, mo bá wọn kẹ́dùn o, mo bá wọn kẹ́dùn gan-an, mo sì bá àwọn aráàlú náà kẹ́dùn. Ní agbára Ọlọ́run, Ọlọ́run kò ní jẹ́ ká rí aburú mọ́ ní ìlú àpọ̀. Àmì. Ọlọ́run ò ní jẹ́ kí àwọn ẹbí náà kí wọ́n tún rí aburú mọ́ o. Àmì. Ọlọ́run á bá mi dúró tì wọ́n. Àwọn olóògbé gbogbo nǹkan tó ń fi sílẹ̀ sí ayé, Ọlọ́run ọba kò bá mi dì wọ́n mú, kò bá mi dúró tì wọ́n. Àmì. Àwọn tó dẹ̀ papòdà náà, Ọlọ́run kò tẹ wọn sáfẹ́ rẹ̀. Àmì. Ọlọ́run kò pa àṣìṣe wọn rẹ́. Àmì. Kábíyèsí, ẹ ṣe gan ni sà, a dúpẹ́, ẹ pẹ́ fún wa sà.
kabisi ati lo kakiri si bi ti sele na ti sele asi bi pe ibe awon eyan ti lo ebu oju ti ba awon elomi lati pe awon gbadugbo mo kabisi mo fe ke ba awon wa to ya mo ba awon wa to wo ibe won fe gbo le ni won fe ke won seri awon ti won jala bagbe to ngbe ni adugbo yen o le bo mama shako o sele o je kayifi kayifi la patapata ni mo ni gbagbo pe eyi lo deru ba won to je awon alabagbe won to wa ni adugbo ti pe o mama pa won na lo minu pe ba o lo sele ki lo le faru sele bayi se si mo pe ni apa bi ta wa wa nbi awon eyan ni iberu gan nto ma ma ro ni pe ti se wa de ba ti bere wa awon agbofuru wa wa si adugbo wa wa ma sa awon to wa nbe pe kon wa so tenu won ko won ri bon iyan o ni pe kon fi adugbo sile mo ro gba awon to ngbe adugbo yi ki onikaluku ki won pada se inu ile won ko si en to ma wa mu yo kankan kon pada gan ni o ba da toru ton ba pada en to ba mo kankan koda ko to di igba ti sele sele gan nipa won to ngbe inu ile tabi ton ba ri nkan ton ro pe boya o tun le ran awon ise iwadi ni owo won pa awon agboforo soro ton ba le lo so da awon agboforo won wa si afin lodo mi kon wa so awon kan ton ba ri boya ni awon ojo seyin ki isele to sele to le ran ise iwadi ti joba nse ori awon to pa ipoda odun mi ro na be fi sa kuro nle ati je pe boya won mo nipa iku awon ologbe so mo ro won ki won pada si inu ile won kabisi e se gani kabisi oba alapomu ti gba ko mu la ba so wo yi kabisi ti ni o ti fu wa lokan bale atan wa lu won pe la si ilu ile won pe ko si be o ko si foya pe ilu den lo ni oro wo lese pe ko le si ko ni si laburu mo lagba olo kabisi la ba so tan yi kabisi nipa bi sa mu fe ke gbo mo Nigeria lo wo yi bayi mu fe ke ke ba at most especially awon ava ma pom ton si ni ilu ton wa le yin odi te ogun ba won asi wale e ba won so ko si aburu kokan ni ilu apom seri awon isele mi wa te pe yo ba ma so pe ba se wa ye pari la re awon isele mi ma nsele te pe Olorun ba se ko ko se to le yo pada ko lo ma ko aburu mo wa ami lati ana mi o le ka iye ipe ti mo ti gba lori ero abani soro mi ti atawon omo ilu apomu atawon ololufe ilu apomu ti won ti n pe mi nipa isele pe kini mo ri si kilo sele ti mo de n ba won soro a ma gba fọlọrun ni tori pe ti nkan ba ti de se da laye ntoku ni pe keyan gba fọlọrun ke won de tun sumo lọrun ko ma gbadura tori ti kan ba ti koja eyan je pe eyan o si kan ti won le se se tabi pe eyan o lagba lori awon isele kan eyan gba fọlọrun ni eyan tun wa ke pe ọlọrun eyan ma rawo ebe si eyan ma gbadura to ba je ese ni ona ko dariji gbogbo wa ko si aburu kankan mo fe fi gbogbo oju to nwo mi fe fasiko yi ba won soro ati awon ma pomu atawon ololufe apomu pe ko si aburu eleyi to sele yi sababi ni gege bi aye ti ori gbe mi si ti olorun de fi mi si
gbo to ba ye ka wa na tun se gege bi adari ilu a ma se mo si nigbagbo pe Olorun a gbohun ebe wa ti je ki a tun ri iru e mo ami so keni keni ma beru kon de ma foya tori pe mo nigbagbo pe Olorun a dawo ebi duro ami o se nti ko dun o dun mi lati ana mi o le so bara mi se ri bon Olorun ba oke ti sanu eda a sanu gbogbo wa ami pe ki awon omo apomo ki won fi okan bale ki won de ma fi adura ran ilu baba won lowo bo to n wo mi na mo be yin te ba feran mi te feran ilu apomo eyin na e ba. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe, subscribe e hete. Facetv, Oswobi.